ọmọ lóhùn mi jàṣọlọ jàṣọlọ, ọmọ lóhùn mi jàṣọlọ jàṣọlọ, kò rí jẹ́rìí tèmi pé ó ọmọ lóhùn mi jàṣọlọ jàṣọlọ. Adékúnlé tí sọjọ́bí lónìí o, Bàsítì gbéra lẹ̀ ó dìde. Àkọ́mọlá fẹ́ ṣe bí wọ́n mò ń pè wọ́n, ọmọ Ṣípẹ̀tù tí sọjọ́bí lónìí o. Adékúnlé òkú ọdún òsìkú àṣeyẹ, àṣeyísàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún reni. Bó o ti wá sọdún ọdún èyí tó tóhun ni ó ṣe tẹ̀mí towó tọmọ lọ́lá Ọlọ́run ọba. Àwọn òbí rẹ ló ní mọ̀ kí ọ lógún lógún, ìyá rẹ ní mọ̀ kí ọ lọ́gbọ̀n lọ́gbọ̀n ni. Òun ní ọmọ mi ní sọjọ́bí lónìí o, ọmọ rẹ ní sọjọ́bí lónìí kóríjó pẹ́ láyé. Bàbá rẹ gan ní kí ọ ní méje mẹ́jọ, ọ ní bó ti ṣe tọdún ọdún èyí kó sẹ̀mí nílé ayé. Èdùwò níjòfè yìí ṣàṣemọ̀ lọ́lọ́ Ọlọ́run ọba. Bàsítì Akọ́mọlá fẹ́ òòyájẹ́ ogbó bí olúgbógbó ti ń gbó, Èdùmàrè ájẹ́ ogbó bí olúgbògbò ti ń gbò láyé. O ò ní kánjú kú, ànímọ̀ sàárè rẹ lọ́lọ́ Ọlọ́run ọba. Adékúnlé tí sọjọ́bí lónìí o, ọmọ Ṣípẹ̀tù tí sọjọ́bí lónìí ṣe bí wọ́n mò ń pè ń. Akọ́mọlá fẹ́ Bàsítì òkú ọdún, ọmọ Apẹ̀tù mọ́ta, ọmọ Apòkìrì máa lù, ọmọ onígbẹ̀dú òmẹ̀sì tí sọjọ́bí lónìí kóríjó pẹ́ láyé. Ìràwọ̀ rẹ̀ àtàn káàkiri àgbáláyé, o ò ní kú ní rèwerèwe, o ò ní ṣàìsàn, o ò ní dààmú láyé tó wá. Òkú ọdún òsìkú àṣeyẹ, àwọn òbí rẹ̀ ló ní mọ̀ kí ọ, wọ́n ní òkú ọdún òkú ìyèdún, orí ajé ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ṣówáyá kámọ̀rẹ́lé bàbá rẹ ni. Bàsítì tí sọjọ́bí lónìí o, èmi mo rí kí bàbá rẹ. Akọ́mọlá fẹ́ o, ọmọ Ṣípẹ̀tù tí sọjọ́bí rẹ lónìí o. Ọmọ Apẹ̀tù mọ́ta ni wọ́n porí kì í bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Apòkìrì máa lù, ọmọ onígbẹ̀dú òmẹ̀sì, ọmọ alùkọ́bọ̀ ó tó lù, ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ o, èpò wẹ́rẹ́wẹ́rẹ́ lóde Ìpẹ̀tù, kò ṣe fọkọrò kò ṣe fàdárò, béèyàn owó kò kúrò níbẹ̀ nílé bàbá tó bí i lọ́mọ ni. Ọmọ yùmúyùmú o, ọmọ nàmúnàmú lóró òun ké. Wọ́n wá ní kí bàbá kó kú lọ, kí bàbá káhùn lọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ onígbẹ̀sàmàlé, ọmọ abágúnugún jẹbọ má bá rọrùn, ọmọ abakàlà ṣòro má bá rò ìgbàlẹ̀, ọmọ bá àrígúnugún àgbọ́dọ̀ ṣẹbọ, bá ara kàlàmàgbò àgbọ́dọ̀ ṣòro. Wọ́n wá níbẹ̀ rí wọléwọ̀de, ẹ gbọ́dọ̀ jọba, ẹ gbọ́dọ̀ fi wọ́n pa nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo dáhùn gbé o, mo rí bùrẹ́sùn, mo dá tì kọ̀kọ̀ mi ò rí bù lọ́wẹ̀. Ọjọ́ tí wọ́n dójú ogun nílé bàbá ẹ̀yìn, ọjọ́ náà ni wọ́n dójú oró ní jíjẹ. Ìjẹta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ. Ẹ mọ̀ pé ogun ló ní kú, òò ló ní jẹ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Adékúnlé o, mo ní ẹ̀yọ́ ń bẹ nílé bàbá rẹ, nílé bàbá yín fi ń wùn mí. Gẹ̀lẹ̀dẹ́ ń bẹ nílé bàbá rẹ, nílé bàbá yín fi ń wùn mí. Eégún wá bẹ nílé bàbá rẹ, nílé bàbá yín fi ń wùn mí. Òòdùn yùmúyùmú, dúnùmúnùmú, òòdùn yànmúyànmú ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́ ni. Ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀, torí àjòjì yóò bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ ni. Adékúnlé Bàsítì Akọ́mọlá fi òkú ọdún òsìkú àṣeyẹ, orí ajé ogbó bí olúgbógbó ti ń gbó, Èdùmàrè ajé ogbó bí olúgbògbò ti ń gbò láyé. Torí wọn gúnugún kò ní kú léwe, ìran àkàlàmàgbò kò ní kú léwe. Òkú ọdún òsìkú àṣeyẹ, àwọn òbí rẹ ló ń kí ọ lógún lógún, ló ń kí ọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Wọ́n ní ọdún èyí ò ní já ṣe mọ́. Òkú oríire, òkú ìyèdùn o, kórí jẹ́ òpẹ́ láyé.